The Cuckoo lineage. The illustrious household of Ijebuland, where honor is inherited, courage is celebrated, and greatness becomes a tradition. The descendants of the valiant Balogun Bello Cuckoo, whose name echoes through the history of Ijebu-Ode. A family adorned with dignity, wisdom, generosity, and leadership. Cuckoo, the name that commands respect. Their legacy inspires generations, and their light continues to shine across the land. Odile Balogun dodo ndawa o. Gbogbo ọmọ bọ́rọ̀gùn là á ṣẹjọ́ ṣìwọ̀ṣìwọ̀ là á ṣòwò ẹ wá gbórí kí bàbá ẹ̀yìn. Wọ́n ní ṣàṣeyàn ní kíni lẹ́yìn bàbá sí nílé o. Ṣàṣeyàn nífẹ̀ẹ́ ni lẹ́yìn bàbá sí nílé o. Tẹ̀rù tọmọ nífẹ̀ẹ́ ni lójú ẹni. Ọmọ bọ́rọ̀gùn là á ṣẹ̀ṣọ́ ṣìwọ̀ṣìwọ̀ là á ṣòwò. Bá ọ̀rẹ́ gbà ṣòwò bí ọlẹ́ là á rí nílé Balógun dodo ndawa o. Wọ́n ní ṣàṣeyàn ní kíni láwùjọ ṣẹ́. Tẹ̀rù tọmọ ní kíni bàbá lówó lọ́wọ́ nílé bàbá ẹ̀yìn. Ọmọ òyìnbó ta tẹ̀bọ̀ alábà méjì mọ́gún làárọ̀ agún lálẹ́ agẹṣin lọ́sàn-án agẹnìyàn bọ́ bá dòru òbábìnrin sùn tó tọ́ mú kírákírákírákírá arígbábuwọ́ lókè mòrókèrò yàwá bùná ọmọ ẹrẹ́lú ẹ̀bíye o òṣìlóye joyè olówó joyè márùn pọ̀ ẹ̀jẹ̀ sẹ́ríkì ẹ̀jẹ̀ balógun ẹ̀jẹ̀ olórógun ẹ̀jẹ̀ ọ̀gbẹ́ni ọjà ẹ̀túwájà délé ọba mo ṣe kábíyèsí dòdó ń dàwà o mo ṣe kábíyèsí fàdélé ọba ọmọ ògbìgbà tí ń gbára àdúgbò ó gbára gbọ́ tọmọtọmọ ọmọ oníyẹ ọjọ́ mẹ́fà tí ń jóni lọ́wọ́ ọmọ oníyẹ ọjọ́ kẹfà tí ń yeruku tí ń jóni lọ́wọ́ ògbìgbà tí ń gbára àdúgbò ó gbára gbọ́ tọmọtọmọ òpá fìtílà fẹ̀yìnjú tọ̀nà ògbójú àparò tí ń ké kárakára mọ́lọ́kọ̀ ògbójú àparò tí ń ké tìjàtìjà akẹ́nigbọ́ kẹrù ó bọ́lú gbọ́ akẹ́lọ́nà kẹrù ó bèrè ọ̀nà ọmọ àṣàlẹ̀ jẹjẹ gẹ́gẹ́ bí ẹni olóbìnrin ògbọ́ba mẹ́ta mi tadétadé ẹ̀ka ríró dẹ̀dẹ̀ à ń lẹ́bọ̀ lẹ́yìn jagunlabi lára iwájú ọ̀gbàrá òjò tí ń bá níjà tí ń gbòdì ẹni lọ́wọ́ ẹni abánilálejò lóru mú ni abínú fògìrì dáná abínú fògìrì ẹgbẹ́ fàṣẹbẹ̀ wọ́n ní bọ́lẹ́jà kó jẹ onílé káyà káyọ́ alágbàlá ti dẹ́rù bolè o wọ́n ní kúkú ń wẹ̀ lódò gbogbo ọmọge ń yọwọ́ nínú ọṣẹ wọ́n ní bọ́rọ́gùn tèmi ni ó ṣe tèmi ni ó gbà ẹni tí gbọ́rọ́gùn bá gba tiẹ̀ lóṣoríire alágbọ̀kàgbọ̀ yọ̀mùyọ̀mù tọ́jú bọ̀ àjùwọ̀n ò ṣe wí lẹ́jọ́ ìjà lára ò tán bọ̀rọ̀ àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná rọ́ ọmọ ẹrẹ́lú ẹ̀bíyè tí fọkọ rẹ̀ dápẹ́ náà wúrà dòdò dáwà gbogbo ọmọ Balógun dodo ndawa mórí ibà lọ́dọ̀ bàbá ẹ̀yìn.